Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, federal government orders removal of all eyes on judiciary billboards nationwide. Federal universities not allowed to charge tuition fees, says Ministry of Education. Gunmen kidnap 5 persons in Ebonyi. Kwara governor ordered dignitaries receive cups of Nigeria's envoy to Paris, Laro. On the foreign scene, 17 Niger troops killed in attack near Mali. And in the world of sports, NFF's negotiating new contract with coach Pesero. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We bring you the details of the news after this short break. Just stay with us. Think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The federal government has ordered the removal of all eyes on the judiciary billboards nationwide. The government also dissolved the Advertising Standard Panel ASP Secretariat over its approval of the advert. The Director General of the Advertising Regulatory Council of Nigeria, Dr. Oladipupo, made the disclosure through a statement stressing that the advert is insensitive and pending before the judiciary. Recall that the candidates of the People's Democratic Party (PDP), Atiku Abubakar, and the Labour Party (LP) Peter Obi challenged the victory of President Bola Ahmed Tinubu in the 2023 presidential election, with the date for the final presidential election petition tribunal's judgment still awaiting. The federal government has insisted that no federal university is allowed to charge tuition fees in the country. The Permanent Secretary, Ministry of Education, Mr. David Adejo, said this at a public hearing by the House of Representatives Ad hoc Committee on Student Loans in Abuja on Tuesday. Adejo said that the recent increase in charges by federal universities in the country was unfortunate and revealed that charges collected by the institutions were used to pay for some of their services, including electricity bills, faulting claims that the signing of the Students' Loan Act was responsible for some of the hike in the university charges. On his part, Chairman of the committee, Honorable Tessa Ugbo, said the students' loan was part of the palliatives by the Nigerian government to alleviate the suffering of Nigerians and to ensure access to higher education by interested Nigerians.
Still in the news, the federal government will on Thursday arraign suspended Central Bank of Nigeria CBN Governor Godwin Emefiele and his associates for 6.9 billion procurement fraud at the Federal Capital Territory FCT High Court in Abuja. Emefiele will be arraigned alongside a female CBN employee, Saadatu Yaro, and a company, April 1616 Investment Limited, on 20 charges of procurement fraud, conspiracy, and conferring corrupt advantages on his associates. The embattled Apex Bank chief, who has been in detention since he was suspended from office on the 9th of June 2023, was accused of conferring corrupt advantages to Yaro for the supply of 2 Toyota Hilux Shell specification vehicles at the cost of 44.2 million naira sometime in 2020. The suspended governor was also accused of awarding a contract for the supply of another Toyota Land Cruiser V8 for 77.50 million to the third defendant in 2018. Still on the local scene, the former Deputy National Chairman of the All Progressives Congress APC, Northwest Saliu Lukman, says President Bola Tinubu started well in the first 2 weeks of his assumption of office. Lukman made the revelation while answering questions on a live television program and noted that the tempo President Tinubu started with dropped 3 weeks after he resumed office till date. He stated that during the campaign their focus was on renewed hope, but regretted that things are becoming difficult for the people, which should be brought to the attention of the president. Lukman, who said Tinubu clearly has a plan for the country, noted that the nomination process of the ministers designate may have consumed the attention of the president and the people around him, as according to him, majority are disappointed. Still on the local scene, a total of 78 Boko Haram terrorists and their family members have in the past few days surrendered to the troops of Sector 3 Multinational Joint Task Force MNJTF Operation Adin Kai in Monguno local government area of Borno State. The terrorists surrendered due to the sustained onslaughts on their hideout by troops as well as the raging infighting with rival ISWAP terrorists, which have led to the killing of over 100 terrorists on both sides within the last 7 days. Both groups were taking advantage of their strengths and weaknesses to attack each other. In some cases, they attack everyone on site, including women and children, in the absence of their targets. According to a counterinsurgency expert and security analyst in the Lake Chad region, the Boko Haram Buduma faction, which had an upper hand against the ISWAP in the recent turn of events, successfully captured most of the enclaves of the ISWAP terrorists, forcing them to take refuge in a more fortified hideout in the axis of Kukawa, Madaye, and Kwatan Mota. Meanwhile, yet to be identified gunmen have kidnapped 5 persons along the ever-busy Mile 2 axis of the Isiago-Okigwe Expressway in Ebonyi State. The victims were said to be returning home from Enugu Airport in an airport taxi Sienna space bus when they were kidnapped at Mile 2 area in Isiago and taken into a nearby bush by the unknown gunmen. A source from the community who spoke to reporters on the condition of anonymity gave the names of the kidnapped victims as Aja Chibuzo, aged 41, his wife, his 12-year-old daughter, the driver of the vehicle, and a farmer said to be on his farm. Meanwhile, the Special Assistant to the Ebonyi State Governor on Internal Security for Evil Local Government Area of the state, Honorable Ike Cletus, who confirmed the abduction, expressed regret that the local government has become a safe haven for kidnappers, attributing the development to the non-functionality of the local vigilante group serving the area. And in Kwara State, the remains of Nigeria's ambassador to France, Ambassador Kayode Laro, arrived in Ilorin, Kwara State earlier today for immediate burial. Governor Abdurrahman Abdulrazak received the remains of the diplomat after an aircraft of the Nigerian Air Force draped in the national colors as a mark of honor for his service to Nigeria touched down at the General Tunde Idiagbo International Airport, Ilorin, supported by other dignitaries and family members of the deceased. In a statement by the Chief Press Secretary to the Governor, Rafiu Ajakaye,
He noted that Governor Abdurrahman attended the burial, which took place at his family compound in Ilorin, with the burial rites led by the Chief Imam of Ilorin, Sheikh Mohammed Bashir Soliu. Among dignitaries in attendance are Nigeria's ambassador to Paris of CCC. The opposition was campaigning in a southwestern suburb of the capital, Harare, on Tuesday, when supporters were blocked by the police. Meanwhile, the Southern African country heads to the polls on August the 23rd to elect the president and legislature in what analysts expect to be a tense affair marked by a crackdown on opposition and fears of vote rigging. And still on the international scene, 17 Niger soldiers were reportedly killed in an attack by suspected jihadists near the country's western border with Mali. According to a statement made last night by the Defense Ministry, an army detachment was a victim of a terrorist ambush near the town of Kotougou. The statement added that about 20 soldiers had also been wounded, with 6 said to be in serious conditions, and noted that more than 100 assailants were neutralized during their retreat. Meanwhile, jihadist insurgency has plagued Africa's Sahel region for more than a decade, breaking out in northern Mali in 2012 before spreading to neighboring Niger and Burkina Faso in 2015. And that's it on the foreign scene. Moving on to the world of sports, the Nigeria Football Federation (NFF) has opened negotiations with Jose Peseiro over a new contract as national coach. NFF President Ibrahim Gusau, in a recent statement, hinted that Mr. Peseiro's contract ended in July and talks are in progress with his lawyers. According to Gusau, the said talks were held up because of the delay in the 2023 Africa Cup of Nations on which the contract was based. Gusau revealed that the contract of Randy Waldrum, coach of the country's women's team, has also expired after he led the team to the round of 16 at the Women's World Cup in Australia and New Zealand. And still in the world of sports, Romeo Lavia and David Washington are undergoing medicals today at Chelsea ahead of possible moves to the Premier League side. The Blues on Tuesday agreed a £53 million plus £5 million deal with Southampton for Lavia. Washington, who was born in 2005, joins from Santos and will cost Chelsea €16 million with additional €4 million in potential add-ons. Ahead of the club's statement, transfer expert Fabrizio Romano in a tweet hinted further that Brazilian talent David Washington will be completing final parts of his medicals today. And that's it in the exciting world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Federal government orders removal of all eyes on judiciary billboards nationwide. Federal universities not allowed to charge tuition fees, says Ministry of Education. We also brought to you that gunmen kidnapped 5 persons in Ebonyi. Kwara governor ordered dignitaries receive corpse of Nigeria's envoy to Paris, Laro. On the foreign scene, 17 Niger troops killed in attack near Mali. And in sports, NFF negotiating new contract with coach Peseiro. And moving on to our Today in History segment. Did you know that today in history, the former President Umaru Musa Yar'Adua and the 13th head of state of Nigeria between 2007 to 2010 was born? Now you know. The news on the hour was put together by Joseph Imeribe. You can visit www.diamondfm.net to keep up to date with us, or download our app on Google Play Store, iOS, Apple Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station,
have a lovely rest of the day. Good afternoon. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ́mọ tá a bí torí ọjọ́ iwájú sì ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún ìkó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 08052888552. Tí pọ́ǹpì concept developer that cares. ó ń sẹ́lẹ̀ńkẹ́jọ ìkànnì Diamond 88.7 FM ni ẹ má gbé kú o. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pàṣẹ kí wọ́n yọ gbogbo pátákó ajúwèlé tó ń polówó ojú ń bẹ lára ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka ètò ẹ̀kọ́ sójú abẹ́ǹkó wípé àwọn iléèwé gíga ìjọba kò lẹ́tọ̀ọ́ láti gba owó ilé ẹ̀kọ́. Ọwọ́ àwọn agbébọn tẹ àwọn èèyàn 5 ní ìpínlẹ̀ Ebonyi. Gómìnà ìpínlẹ̀ Kwara àtàwọn èèkàn tẹ́wọ́ gba òkú láàrọ̀. Nílẹ̀ òkèèrè àwọn ológun Niger 17 pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù tó wáyé nítòsí Mali. Lábala ìròyìn eré ìdárayá àjọ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí ń dúnàádúrà lórí títọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Pesero. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ẹ má gbàgbé pé ẹ lè rí wa gbọ́ lórí àtẹ ìlújára www.diamondfm.net tàbí ní àwòkáyé YouTube Diamond FM Ìlọrin. Bákan náà ẹ lè darapọ̀ mọ́ alójúpọ̀ abánidọ́rẹ̀ Facebook wa Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Oladipupo Ruth Àṣàbí ló kọ mi. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú. Kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti pàṣẹ pé kí wọ́n yọ gbogbo àwọn pátákó ajúwèélé tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè nàìjíríà kúrò. bákan náà ló pàṣẹ kí wọ́n tú ìgbìmọ̀ tó ń ṣe ìpolówó wọn lọ́nà àìtọ́ká. adarí ìgbìmọ̀ tó wà nígbọ̀nà gbogbo ìpolówó àti òfin tó dè wọ́n ọ̀gbẹ́ni ọlálẹ́kan fadọ́lápọ̀ ló fìdí ìròyìn náà múlẹ̀ pé pátákó eléyìí tó sọ gbogbo ojú ló ń bẹ lára ẹ̀ka ètò ìdájọ́ náà jẹ́ ìpolówó èyí tí kò bẹ́tírẹ́ níwọ̀n ìgbà tí ẹjọ́ ti ń bẹ ní ilé ẹjọ́. ẹ rántí pé ṣáájú olùdíje ẹgbẹ́ òṣèlú People's Democratic Party Àtíkù Abubakar nínú ètò ìdìbò ààrẹ tó wáyé kọjá yìí àti olùdíje sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ti gbójú agan ò sí ìjáwé olúborí Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ìdìbò ààrẹ tó wáyé tọ́rọ̀ náà sì ń bẹ nílé ẹjọ́. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣàlàyé wípé kò gbọdọ̀ sí èyíkéyìí ilé ìwé gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó gbọdọ̀ gba owó ẹ̀kọ́ mọ́ nílẹ̀ Nàìjíríà. akọ̀wé àgbà lẹ́ka ètò ẹ̀kọ́ ọ̀gbẹ́ni David Adéjọ sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ìpàdé ìta gbangba táwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lẹ́ tó mójútó ọ̀rọ̀ owó ìyá àwọn akẹ́kọ̀ọ́ ṣe ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá. Adéjọ ní àìléwó eléyìí tó bá wọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ ilẹ̀ yìí mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ó mú àkùdé bá ẹ̀ka ètò ẹ̀kọ́ tó sì ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidigidi látàrí bó ti ní ìwádìí fi hàn wípé èléwó owó ọ̀hún ó làwọn ilé ẹ̀kọ́ náà ń lò láti fi san owó iná mọ̀nàmọ́ná nígbà tí wọ́n ti ń ṣe àmúlò rẹ̀ fáwọn nǹkan míì. nínú ọ̀rọ̀ rẹ̀ alága ìgbìmọ̀ fọ́rọ̀ owó ìyá àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí ọ̀nàrẹ́bù ti Sàógbọ̀ sọ pé owó ìyá táwọn akẹ́kọ̀ọ́ náà láǹfààní sí ó jẹ́ ohun amáratuni tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pèsè láti mú ìdẹ̀kùn báwọn ọmọ orílẹ̀-èdè yìí àti láti fààyè gbà àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ètò ẹ̀kọ́ láti kópa nínú ẹ̀ka ètò ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà. wáyé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ní ìrètí wà wípé ìjọba àpapọ̀ yóò wọ́ adarí báńkì àpapọ̀ ilẹ̀ yìí tí ilẹ̀ ń dọ̀yìká Godwin Emefiele re ilé ẹjọ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ fún ẹ̀sùn bílíọ̀nù 6.7 náírà níwájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó ń bẹ nílùú Àbújá. Emefiele pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ lóbìnrin Sahadatu Yaro tó ń ti iléeṣẹ́ rẹ̀ April 1616 Investment Limited ni yóò mọ káwọ́pàyìn rojọ́ níwájú ilé ẹjọ́ ò lórí ẹ̀sùn oníga ogún nínú èyí tí ìpàsípàyọ owó lílẹ̀ dí àpòpọ̀ ó jí ọ̀kan lára wọn. bí ẹ ò bá gbàgbé ọjọ́ 9 oṣù kẹfà òun náà ni Emefiele ti wà láhàámọ́ lórí ẹ̀sùn jẹgúdújẹrá tí ní pàtàkì jùlọ bó ti ta ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì Toyota Hilux ní bílíọ̀nù 44 náírà fún Sàdátù Yaro lọ́dún 2020 tó sì tún ṣe bẹ́ẹ̀ lọ́dún 2018 fún ẹlòmíì. igbákejì alága àpapọ̀ tẹ́lẹ̀ rí fẹ́gbẹ́ òṣèlú APC lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ yìí Sálẹ̀ Lukman ti sọ nípọn tàṣẹ́fọ̀n o wípé ọ̀sẹ̀ méjì àkọ́kọ́ ààrẹ Bọ́lá Tinubu lọ́fíìsì ńlọ fi ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Lukman ti sọ lójú ọ̀rọ̀ yìí láàkó tó ń kópa níbi ìdáhùn kan eléyìí tí àwọn oníròyìn tí wọ́n ṣe fún un ní iléeṣẹ́ móhùnmáwòrán kan o gẹ́gẹ́ bó ṣe wí ó ní lẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta ààrẹ lọ́fíìsì ó ní agbára ààrẹ ti bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀. ó fi kún ọ̀rẹ́ pé àfojúsùn ààrẹ àti àkọmọ̀nà rẹ̀ tó gbé dání nígbà tó jáwé olúborí ó ní láti tún orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọgbá àti láti mú ìrètí àwọn èèyàn ilẹ̀ yìí ṣẹ àmọ́ tí ọ̀rọ̀ náà gba apá àbòmíì yọ. ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ààrẹ Bọ́lá Tinubu ó ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní ọ̀sẹ̀ méjì àkọ́kọ́ tó fi wọ ọ́fíìsì. ó ní àmọ́ ó ṣeé ṣe o kó jẹ́ wípé ọ̀rọ̀ yíyà àwọn mínísítà ń ló gba ọkàn ààrẹ láàkó yìí. wáyé òkú aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Faransé Káyọ̀dé Láàrọ̀ ti gúnlẹ̀ sílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara láàárọ̀ ní fún ìsìn ìkẹyìn. Gómìnà Abdulrahman Abdulrazak ló tẹ́wọ́ gba òkú aṣojú orílẹ̀-èdè yìí ọ̀hún lẹ́yìn tí ọkọ̀ ojú òfurufú wọn èyí tó kún fún àwọn ọmọ ológun ilẹ̀ yìí balẹ̀ bàgẹ́ tí wọ́n sì yẹ sí fún ìgbà kẹyìn ní pápákọ̀ òfurufú ọ̀gágun Túndé Ìdíàgbọ̀n nílùú Ìlọrin táwọn èèkàn àti àwọn èèyàn àwùjọ tí
tí wọ́n sì kópa níbẹ̀ tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí olóògbé náà. Akọ̀wé ètò ìròyìn gómìnà ìpínlẹ̀ yìí Rafiu Àjàkáyé tó fìdí ìkópa gómìnà àbíbí ètò ìsìnkú ọ̀hún tó fi mọ́ aṣojú orílẹ̀-èdè yìí nílẹ̀ Paris. Ó kéré tán àwọn ọmọ ikọ̀ agbọ́tikúyọ̀ Boko Haram méjìdínlọ́gọ́rin àtàwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti dá àwọn ìjagun ọwọ́ wọn sílẹ̀ fáwọn ọmọ ikọ̀ afarajológun Adinkai ní ìjọba ìbílẹ̀ Mungunu ní ìpínlẹ̀ Borno. Èyí ò sẹ̀yìn báwọn ọmọ ikọ̀ afarajológun ṣe ìkọlù sí gbogbo ibùba àwọn agbọ́tikúyọ̀ ọ̀hún tí wọ́n sì dẹ́mi ó kéré tán àwọn ọmọ ikọ̀ Boko Haram 100 légbodò láàrin ọjọ́ méje. Gẹ́gẹ́ bí amójúlẹ́jà lẹ́ka ètò ààbò lẹ́kùn Chad ṣe wí, ó ní igun ikọ̀ Boko Haram kan tí wọ́n ń jẹ́ Buduma ní ó ń ṣiṣẹ́ tako ikọ̀ ISWAP, èyí tó mú kó rọrùn wọ̀kùwọ̀kù fún àwọn ọmọ ológun ilẹ̀ yìí láti mú àwọn ọmọ ikọ̀ agbọ́tikúyọ̀ Boko Haram ọ̀hún balẹ̀. Àwọn agbébọn kan ti jí àwọn èèyàn 5 gbé lọ lópòpónà ojú ọ̀nà márosẹ̀ Ishiagu sí Okigwe ní ìpínlẹ̀ Ebonyi. Àwọn tí wọ́n lùgbàdì ìjínigbé ọ̀hún ó ní ìròyìn sísọ lọ́jọ́ yìí pé wọ́n ti pápákọ̀ òfurufú Enugu bọ̀ pẹ̀lú ọkọ̀ ńlá Sienna tí wọ́n wà nínú ẹ̀, àmọ́ tọ́wọ́ àwọn ajínigbé agbébọn tẹ̀ wọ́n láàkó tí wọ́n súnmọ́ ibi tí igbó wà lójú ọ̀nà márosẹ̀ Ishiagu Okigwe. Ọ̀kan lára àwọn ará ìlú tí ìṣẹ̀lẹ̀ náà sojú ẹ̀ ó dárúkọ àwọn ẹni ajígbé ọ̀hún Ájà Chibuzo ẹni ọdún 41 àti ìyàwó rẹ̀, ọmọbìnrin rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 12 àti awakọ̀ tó fi mọ́ àgbẹ̀ kan tó ń lọ sí oko. Olùdámọ̀ràn pàtàkì gómìnà ìpínlẹ̀ Ebonyi fọ́rọ̀ ètò ààbò abẹ́lé Honorable Ike Cletchons bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ náà tó sì tọ́ka sí ìjọba ìbílẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó ti di ibi ìbẹ̀rù fáwọn olùgbé ìpínlẹ̀ náà látàrí onírúurú ìwà ìjínigbé àti ìkọlù tí àwọn agbọ́tikúyọ̀ tí wọ́n mọ̀ ṣe sí wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM ìlú Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún nílẹ̀ òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà. Bó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM ní Ìlọrin. Ìyókù ìròyìn náà rèé. Nílẹ̀ òkèèrè kò dín ní àwọn ọmọ ológun Niger 17 tí wọ́n bá ikú wọn pàdé lẹ́yìn ìkọlù eléyìí tí àwọn oníjàdí ṣe sí wọn lẹ́nu bodè tó so orílẹ̀-èdè náà mọ́ Mali. Ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè ọ̀hún ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ní àwọn ọmọ ológun tí wọ́n ń bẹ ní ìlú ọ̀hún táwọn ọmọ ikọ̀ agbọ́tikúyọ̀ tí wọ́n nawọ́ ìkọlù sí náà ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà tí àwọn ogun tí wọ́n farapa tí àwọn ọmọ ológun Mali àwọn ọmọ ológun Niger táwọn náà sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n nawọ́ ìkọlù sí àwọn 100, èyí tó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn 100 lára àwọn oníjàdí náà ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Síbẹ̀ nílẹ̀ òkèèrè iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Zimbabwe ti fi ìkélé òfin gbé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò 40 lórílẹ̀-èdè ọ̀hún fún pípagidínà àti dídẹ omi àlàáfíà ètò ìpolongo tó wáyé lórílẹ̀-èdè náà rú lẹ́yìn tó kù ọ̀sẹ̀ kan tí ètò ìdìbò àpapọ̀ yóò wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ wípé bákan náà lọ́wọ́ tẹ àwọn ajìjàgbara 40 tí wọ́n sì fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè náà ni wọ́n ní àwọn yóò ṣe ìwọ́de, àmọ́ ìwọ́de wọ́n darí ẹ̀ gba oko bòmíì lọ. Ọjọ́ 23 oṣù yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Zimbabwe yóò ran ààrẹ tuntun àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọn. Lábala ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ìdúnàdúrà pẹ̀lú Jose Peseiro lórí
àti tọwọ́ bọ ìwé àdéhùn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àpapọ̀ ààrẹ ẹgbẹ́ ọ̀hún Ibrahim Gusau nínú àtẹ̀jáde tó fi síta ó ti ṣe lálàyé wípé oṣù keje ó ní ìwé àdéhùn pèsèrò ti tẹnubodò nígbà tí àkọọ́lẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdúnàdúrà ó tún ń lọ lọ́wọ́ o gẹ́gẹ́ bó ṣe wí ọ̀rọ̀ àjọsọ náà tó ń tọ́ ọ̀rọ̀ àjọsọ ọ̀hún èyí tó sì ń lọ lọ́wọ́ ló wáyé o látàrí ìdíwọ́ ráńpẹ́ tó bá ìdíje ìgbà ife ẹlẹ́kùnjẹkùn ọdún 2023 kò pín síbẹ̀ Gusau tẹnumọ́ wípé Randy Wardrum tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ obìnrin ìwé àdéhùn rẹ̀ náà ti tẹnubodò láàkó ìdíje tó wáyé ní Australia àti New Zealand. Síbẹ̀ lábala ìròyìn eré ìdárayá Romeo Lavia àti David Washington ti bẹ̀rẹ̀ gbígba ìtọ́jú lónìí pẹ̀lú ikọ̀ Chelsea ṣáájú ìdíje Premier League ikọ̀ náà ó ní ó forí okùn sọ̀ọ́dúnrún lórí owó tó tó mílíọ̀nù 53 tó jẹ́ owó pounds àti mílíọ̀nù 5 pounds fún Lavia nìkan ṣoṣo nígbà tí Washington tí wọ́n bí lọ́dún 2005 tó darapọ̀ mọ́ ikọ̀ Santos yóò gba mílíọ̀nù 16 euro àti mílíọ̀nù 4 euro fáwọn nǹkan míì tí yóò bá nílò. Èyí ń lópin àkójọpọ̀ ìròyìn ilé wa tòní ká tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. àmọ́ àfihàn pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pàṣẹ kí wọ́n yọ gbogbo pátákó àjúwèlé tó ń polówó ojúńbẹ lára ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí. bẹ́ẹ̀ náà la mọ̀ àfihàn pé ẹ̀ka ètò ẹ̀kọ́ sójú abẹ́ǹkó wípé àwọn iléèwé gíga ìjọba kò lẹ́tọ̀ọ́ láti gba owó ilé ẹ̀kọ́. ọwọ́ àwọn agbébọn tẹ àwọn èèyàn 5 ní ìpínlẹ̀ Ebonyi. a tún mọ̀ àfihàn pé gómìnà ìpínlẹ̀ Kwara àtàwọn èèkàn tẹ́wọ́ gba òkú láàrọ̀. nílé òkèèrè àwọn ológun Níjẹ̀ 17 pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù èyí tí wọ́n ṣe sí wọn nítòsí Mali. lábala eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà ń dúnàdúrà lórí títẹwọ́bọ ìwé àdéhùn pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Pizarro. ká tó mọ lọ ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín nínú àkọọ́lẹ̀ ìwé ìtàn ó fi hàn wípé ọdún 2007 sí ọdún 2010 ó ní Umaru Musa Yar'Adua fi jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. bóyá ẹ lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ nítorí tó wa létí ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Joseph Emeribe olóṣè àkójọpọ̀ ìròyìn Oladipupo Ruth Àṣàbí òun náà ló kọ mi. ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa tẹ́tí sí ìkànnì yín ìkànnì tó tàwọn yọ yìí. ìròyìn ní ṣókí láti ilé iṣẹ́ Diamond FM. tẹ́ ẹ bá ń gbọ́ tó ń dún. all right. tẹ́ ẹ bá ń gbọ́ tó